láyé ó jẹ́ ẹrù tí olùsàlà kan wà tí ó gbà yí kalẹ̀ lọ́wọ́ èmi kò lè ṣeé ṣe kò sí ẹ̀ lè ṣeé ṣe ni kò sẹ́ni tí ó gbà yí kalẹ̀ lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ ni mo sọ ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀mí bẹ̀ wọ́n ṣe ayé yìí báṣu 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 báṣu. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Kí ló ṣe? Mo fọwọ́ pa. Kò dá mi lọ. Ẹ̀wọ̀! Ikú kúkú kì í porógbó. Ìgbèdè kékeré kì í pọ̀ bẹ̀rẹ̀ ọdún. Àyíká kì í pàjá ìdán. Ẹyẹ tó bá gbójúlé púpọ̀ ló máa jẹ. Èmi ò bá wọn wá. Ìbá tó kù mi ò bá wọn lọ. Mi ò bá wọn lọ. Mi ò ní bá wọn lọ o. Ní kẹ́yìn ni mo dé o.